ẹ kú dédé àsìkò yín gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé a dúpẹ́ fún àánú tí a rí gbà. Adé àwa kí ọ ní o Èdùmàrè, àní àwa dúpẹ́ o ọba tó mú wa rí oṣù keje. Ẹ ṣé à ń kí yín o Olúwa, ẹ ṣé o. Àwa yòókù kìkì rẹ Olúwa, ìwọ tí ó dá wa nídè tí ó kò jẹ́ kí ọ̀tá kó yọ wá. Ògo ní forúkọ rẹ̀, yíyìn ọlá ògo ní fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀, ẹgbẹ̀rún àwọn kò tó yọ. Àwọlẹ̀ àjùbà rẹ̀. Ẹ ṣé Ọlọ́run àánú tí ẹ pa wá mọ́. Ọ̀pọ̀ omi sàn kọjá bí afárá, ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu. Ibi tá a gbà kọjá àwọn kan gbabẹ̀ sọdá. Àìsàn tó pa àwọn kan àwáyè. Ògo ní forúkọ yín o. Ẹ mú wa rí oṣù keje, oṣù àlàṣe pé ògo ní forúkọ mímọ́ yín. Ọpẹ́ tí a ò dún lé ní kó ṣe ìtẹ́wọ́gbà lọ́wọ́ yín o. Kí ẹ gba ọpẹ́ wa, kí ẹ gba ẹ̀yìn wa, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kìíní oṣù keje. Èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kìíní oṣù keje. Àdúrà ọpẹ́ ni àkòrí tí a ò gbé yẹ̀wò. Àdúrà ọpẹ́. Àkọ́sórí wa ní òmù nínú ìwé Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà tí ó kà báyìí pé ẹ má ṣe àníyàn ohunkóhun o, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run. Nígbà tí a ò mú bíbélì kíkà wa nínú ìwé Fílípì bákan náà orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà sí ìkeje tí ó kà báyìí pé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín hàn fún Ọlọ́run, àti àlàáfíà Ọlọ́run tí ó ju ìmọ̀ràn gbogbo ènìyàn lọ yóò sọ ọkàn yín àti èrò yín nínú Kristi Jésù. Ẹ gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní kí a gbàdúrà lé lórí ní èní ọjọ́ àbámẹ́ta, ọjọ́ kìíní oṣù keje. Àwọn àdúrà tí wọ́n ní ká gbà lénìí, àdúrà ọpẹ́. Wọ́n ní ká sọ pé bàbá mi, ẹ ṣé tí ẹ pa mí mọ́ ní ìdajì àkọ́kọ́ ọdún yìí, tí ẹ sì mú mi wọ ìdákejì ọdún yìí. Ìkejì, bàbá ẹ ṣé fún ààbò àti ìpamọ́ yín lórí mi àti àwọn olólùfẹ́ mi. Àdúrà kẹta, bàbá ẹ ṣeun tí ẹ fún mi ní ọkàn pípé, ẹ ṣeun tí ẹ dá mi sí. Ìkẹrin, bàbá ẹ ṣeun fún okun láti ṣe gbogbo ohun tí mo ní láti ṣe. Mo gbà pé ẹ̀yin ni orísun okun mi o, ẹ ṣé Olúwa. Ìkarùn-ún, bàbá ẹ ṣeun tí ẹ pèsè fún mi ní gbogbo ìgbà, ẹ ṣeun tí ẹ jẹ́ orísun mi. Ìkẹfà, bàbá ẹ ṣeun fún ìgbàlà mi, ẹ ṣeun tí ẹ ṣe mí ní ọ̀kan nínú ẹbí yín. Ìkeje, bàbá ẹ ṣeun fún àtẹ̀yìnwá, ẹ ṣeun fún lọ́wọ́lọ́wọ́ àti fún ọjọ́ iwájú mi. Ẹ ṣé Olúwa fún ọjọ́ iwájú ológo tí ẹ ti gbé síwájú mi. Ìkẹjọ, bàbá ẹ ṣeun fún ìdílé mi àti gbogbo àwọn olólùfẹ́ mi, ẹ ṣeun fún ẹ̀bùn ìdílé. Ìkẹsàn-án, ẹ ṣeun Olúwa fún àánú yín tó wà fún mi lójoojúmọ́. Ìkẹwàá, ẹ ṣeun bàbá fún gbogbo ogun tí ẹ ti jà fún mi. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín pé ẹ sọ mí di aṣẹ́gun àti pé mo ju aṣẹ́gun lọ. Ìkọkànlá, bàbá mo dúpẹ́ fún gbogbo ènìyàn tí ó wà nínú ìjọ mi àti ìjọ Ọlọ́run lápapọ̀. Ẹ ṣeun tí ẹ kò gba ìbọ̀dè ọ̀run àpáàdì láàyè láti borí wa. Ìkejìlá, àdúrà ọpẹ́ fún ara rẹ. Orin ìyìn. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Ọkàn mi yìn ọba ọ̀run, ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tádáríjì, sálábà ibi rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Kí Olúwa kó gbọ́ àdúrà ọpẹ́ wa ní orúkọ Jésù. Àmín. Kìrìdù kó pọ̀ sókè lọ́bẹ̀ ogun lọ́kànlá ya kó tí a mọ̀ sí ìyá ènìyàn rere, ìyá àwọn ọmọ rere, ọ̀rẹ́ ẹ̀yìn ènìyàn rere lórí ètò lórí ọ̀run ṣíṣí lẹ́yìn. Nígbà tí a máa pàdé lọ́la ọjọ́ àìkú láyọ̀ láò pàdé, ó dàbọ̀.